I protect the nation. Olúwa bùkún mi o, Esther Daniel yo, latest fashion designer mi, Evan Kolori Lizzy J o. Olúwa bùkún mi o, Esther Daniel yo, latest fashion designer mi, Evan Kolori Lizzy J o. Ó bá dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá, ṣe bóun ló sọ ẹ̀dá dùn èyó. Olúwa bùkún mi dúpẹ́, ṣe bí àánú lọ rí gbà òye. Olúwa bùkún mi o, Esther Daniel yo, latest fashion designer mi, Evan Kolori Lizzy J o. Bilo ni Esther o, so be ni le ni agboro ode. Ẹ bá ń kọ́ ọmọ Daniel, ẹ bá ń kọ́ Olúwa bùkún mi tí ń sọjọ́ bilo ni o. Mo lórí rẹ̀ ò mọ̀mọ́ ní burú o, ìṣẹ̀dá rẹ̀ ò nígbà bọ̀dé lọ́lé Elédùmarè ọba. Mo wá lónìí lóní jẹ́ o, mo lónìí lóní jẹ́ ní abẹ́ lọ́wẹ́ o. Toróyìn mọ̀ tiẹ̀ nínú afárá, èdè lámọ̀ tiẹ̀ lálàárẹ̀. Olúwa bùkún mi o, mo wá láṣẹ iṣẹ́ ọmọdún ọdún ẹ̀yọ̀ ló sì mọ̀ ṣe. Àwọn area sister rẹ̀ ló ní kí n máa kí ọ o. Ṣé Bólúwáyẹ̀mí sí ló ní kí n máa kí ọ ní gbèjègbè ẹjọ́. Adéṣọlá mi ló ń kọ́ o. Abímbọ́lá Ọmọbọ́láńlé náà ní kí n máa kí ọ ní gbèjègbè ẹjẹ́. Gbogbo wọn parapọ̀ wọ́n ní kí wọ́n máa kárí dùnú àwọn. Kó orí kó sọ àwọn tí ń sọjá òbí lónìí o. Olúwa bùkún mi o, ṣé bọ́mọ kú tọ́nu ní o. Mo wá ní kó máa gbọ́ wíníwíní. Iye bọ́ ṣe ń kí wọ́n lórí kiri àwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Olúwa bùkún mi o, ṣé bí wọ́n lọ́mọ tẹ́ bàbá ìtọ́, tẹ́tọ́ ẹ̀tọ́ bá epo kò mú. Kò di àtọ́ àwọn náà òbí, àwọn yọ̀pẹ̀ ń tọ́ bá pa. Asábẹ̀ ṣe tóhun, tónú máa gbé ṣe tónú ẹ̀. Ẹwẹ́ sún pákùn inú oko kunu ẹ o. Mẹ́dọ̀kùn mi àtọ́, a máa jọ pété biri, ebiri lògbòlògbò. Oyún ó gbùdú máa yán, ó gbọ́dọ̀ wá firifiri. Ẹ wá bí ẹ tọ́, ìwà jẹun, tí wọ́n pẹ́ ń tán. Ṣé bíbẹ̀ ní ṣe lè bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ o. Olúwa bùkún mi o, ṣé wọ́n ní kí n máa nìṣó nílé màmá rẹ ni. Ṣé bí wọ́n lọ́mọ lọ ní bàbá ẹ̀tọ́, tọ́ bàbá ẹ̀tọ́, Imran Dubai Japa, Pampidi, Menuvi, Menu Malẹ̀, ọgbọ̀n dùbúlẹ̀, ahán kankẹ́, Adébátó máa sọ, ahán nuhumanu, ahán bùjàndó àndó ẹ̀, apẹ̀tẹ̀ pàṣọpẹ̀, tá máa hàn gbẹ̀ta ẹ̀tọ́ Esther o. Ṣé bíbẹ̀ ní ṣe lè màmá rẹ ni. Ṣé wọ́n ní kí n máa nìṣó nílé màmá tó bí bàbá rẹ ni. Mo wá ní kó máa gbọ́ wíníwíní lẹ́nu èmi gangan. Tẹ bá ní ìyàtọ̀ bẹ́ sí tọ̀, àjọ, agóbi, gbòǹbì, yakọ̀mì, òyà ẹwà tómi àtọ́. Olúwa bùkún mi o, ṣé bí wọ́n lọ́ọ̀ lórí kí nílé bàbá tó bí ọlọ́mọ ni. Mo ní ẹ má mọ̀ wíbẹ̀ mọ́ o, ṣé bórí kiri àwọn Olúwa bùkún mi náà nìyẹn. Olúwa bùkún mi o, mo lẹ́ni bá ní okun, Olúwa rẹ̀ lákùsí ọ. Gbogbo ẹni tó bá gbẹ́ kó tó di ọ, ó yẹ wọn náà fi jì sí lágbàdé ẹni mọ́ gbàgbé ẹni. Gbogbo ẹni tó bá ní ọmọ bọ́ ṣe bóun lò ní débánlé o. Esther, mo lọ tí wọ́n sọ́dọ̀ èyí náà wá ṣe tẹ̀mí ìsìtòwò tọ̀ ọmọ. Wọ́n ṣàmọ́dúró o, mo ní wọ́n mọ̀ bẹ́ẹ̀ tó ìràn bẹ́ẹ̀ níbẹ̀ ṣù. Lórí rẹ̀ ò ní burú ìṣẹ́dá rẹ̀ ò ní gbà bọ́dé. Ẹni bá ní ọmọ ṣàmọ́dún kọ́ o, ọmọ mẹ́wàá rẹ̀ ní òfìdí. Ikú apá méje kẹjọ, àrùn apá méje kẹfà. Sọpọ́nà wá pa méje kẹrin, lúkúlùkù apá méje kejì. Mo wá ní méjì tó kọ́ mi àgbẹ̀ wọn lọ ni. Mo wá lè pè kọ́ ṣe bá dùn àní. Gbogbo ẹni bára burú sí ni. Wọ́n dẹ̀dẹ̀ kí bí ọmọ bá gbogbo wọn. Àwọ̀ wá ní súre. Esther, mo là ní ṣe pé fún wọn. A máa fi wọ́n lẹ̀ fọ́bà mi Èdùmàrè tó ṣẹ̀dá gbogbo wọn. Wá gbọ́ o, wá tọ́ o. Àparí ó sì mọ̀ ká ìwòyí àmọ́dún. Mo ní gbogbo aláwọ̀ bọ̀ ṣàjọ lágbádá ni mo gbàgbé ẹni. Títí bá béèrè pé tá ló ń kọrin ewu létí ìwọ gangan. Léjìwùmí Akéwì lórúkọ tèmi jẹ́. Èjìwùmí Akéwì tí wọ́n rí. Èjìwùmí Akéwì tí wọ́n sọ. Olúwa bùkún mi o, mo láṣẹ ìṣàmọ́dún o. Olúwa bùkún mi o, Esther Daniel yo, latest fashion designer mi, Evan Kolori Lizzy J o. Olúwa bùkún mi o, Esther Daniel yo, latest fashion designer mi, Evan Kolori.